kò tó yọ̀ sí bí ó bá ìdálẹ́ gbogbo tí ó bá ní wáyé ta nígbà tá a dáyé o. bẹ́ẹ̀ ni orin ni kì í sì sorin làákà ibẹ̀ ní kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ sì dì mú. kò tó yọ̀ sí bí ọba tí ìdálẹ́ torí kò sẹ́ni ọba mi òkè sáde ń pọ́ máa lówó kú. gbogbo ẹ̀yin olówó ayé lónìí tẹ́ ẹ gun orí ẹṣin tán tẹ́ ẹ ń sọ́pàkọ́ lùkẹ̀lùkẹ̀ tẹ́ ẹ ń dá tẹ́ ẹ sapá agbádá táǹkù lẹ́yìn táǹkù lẹ́yìn táǹkù lẹ́yìn. èmi ti rẹ́ni ọkọ́lé ogún tó lọ́kọ̀ ọgbọ̀n tó ní iléeṣẹ́ rẹpẹtẹ táwọn security ń tẹ̀lé tán fọ́n sàárín tẹ̀lé lánàá tó padà dẹni ayé padà ń dáwó fún lónìí. ẹ má mọ̀ ṣèṣe kọ̀ọ̀kan mi ẹ má mọ̀ jayé alábàtà ẹgbódìdí erin sórí ẹ̀yìn tó ń fẹsẹ̀ dẹ́ o rẹ̀ wọ́n fún ìjòyè máàmù tẹ́ tó ń do sẹ́ríkì ṣe fẹ́ dọ́lọ́ ni. gbogbo tẹ́ ẹ bá ní ẹ fi tọ́jú ẹlòmíì kánáwó kò ní kó wọ́ tán ìnákúnà nìkan lọ bá mi òkè ọ̀fà àyè gbà. mo sọ oore kan kò gbè mí ọlọ́wọ́ kan kànú kìí ṣe gbogbo oore tẹ́ ẹ bá ṣe fún yàn láyé lónìí lẹ́gbẹ̀san rẹ̀ láyé. o lè sóore fẹ́ni kúkú kọjá ẹni gógùn ní ọ̀padà ṣẹ̀ sóore. o lè sáláwọ̀ funfun lóore kọjá páláwọ̀ dúdú ní ọ̀padà sán lẹ́sùn olóore. púpọ̀ nú àwọn oore tá a ti ń ṣe lónìí ṣiṣẹ́ òní èrè ọ̀la ni. ó lè jó oore míì tá a bá ṣe lónìí àwọn ọmọ wa ni ó jèrè rẹ̀ lẹ́yìn ìwọ ọ̀la. ẹ má lò lé ayé tán ẹ má lò ń lò táwọn àrọmọdọ́mọ yín ò fi ní dé bá nǹkan kan tí wọ́n à ní sí bàbá ọmọ alágbájá ni ọ́ àṣẹjú sẹ́ńtọ́ àlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bàbá ayé ti ba ayé jẹ́ ẹ má jayé ọmọ yín má yé ẹ má jayé alábàtà ẹ má jayé fàmílétè ń tutọ́.